kọ̀rẹ́ kọ́dún lé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọmọ rẹ̀ kúrò ní àjàdí ìgbọ́mọ kọ́dún ẹnu. Ọmọ rẹ̀ kúrò ní àjàdí kúrò omi ti kú wọlé nu. Ààrẹ rákìtọ̀. Jésì ó wá gbádìí bọ̀ wálé lórí àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Kò jí bẹ́ẹ̀ ni kò wí. Aládìyẹ lọ́gùn. Ààrẹ lọ dánú lé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọmọ rẹ̀ kúrò ní àjàdí kúrò ẹnu. Ìjàyè ó lọ́pẹ́ tiwa o wọ́n bí Oníjàyè sẹ́ ọmọ Kúrúnmí. Ìjàyè ó lọ́pẹ́ tiwa orí mi ń wú ọmọ yìí. Wọ́n bí Oníjàyè sẹ́ ọmọ Kúrúnmí. Ìjàyè ó lọ́pẹ́ ọmọ Kúrúnmí Àjàdí ìgbọ́mọ kọ́dínú ẹnu. Adúmáàdún Arẹwà lọ́kùnrin ọkùnrin ìjàkúta. Owó ọkọ̀ Bísọ́lá. Owó ọkọ̀ Bísọ́lá mọ́ kọ́dínú ẹnu. Bàbá dára sí mi bó tó mọ́ ọ̀dàgọ̀ ìjọba.